e ka son ni bi gugu ti e tin wo wa o ko mi ni oluwa dara diboye lati bbc news yoruba bi e de sise nwo ile olugbe baba suwe baba tunde omidina ni awa ni adugo ewu elepe ni ikorodu ni ilu ikorodu ni bi ti olugbe baba tunde omidina ngbe ki o to shalaisi bi a de se nwo ibi baya ti ri pe won ti gbe ibi ti won ma sin olugbe na si awon eyan lo ti po nile nile olugbe baba tunde omidina ti gbogbo aye mo si baba suwe ba te seri awon eyan lo ti ko ohun ti won le so nipa olugbe na ni inu iwe condolence ti ti a le ri bayi ile olugbe na ni awa awon eyan awon eyan ti ko nkan ti won mo nipa olugbe baba suwe awon eyan wa ni oke ile won ti won kedun pelu awon ara ati ebi baba suwe ile inu ile baba suwe ni awa bayi ti ati mu igbogbo wa bayi e je ka de oke ka ri awon awon eyan na ti won wa ninu ile won mo le baba suwe ni awa bayi ti awon o tin kedun nipa olugbe na bi a ti se so awon ti pe olugbe na shalaisi lana bi a re se fi han yin ibi ti won gbe ti won gbe le ri ti won ti ma sin olugbe baba tunde omidina ti a mo si baba suwe ara eyan atojulumo lo ti pejo nile won ni adugbo elepe ni ilu ikorodu lati ba won kedun a wo bi a le ri enikan abi eyan meji ba soro ẹ lọ ṣe ẹ jọ ṣe lè bá wa dárúkọ yín fáwọn yìí má tún kí ni ẹ lè sọ nípa baba tunde omidina tí àwọn èèyàn mọ̀ sí baba suwe ẹ jọ ṣe lè bọ́ síta pọ̀ ń bí wa yìí aya gbẹyin won as you can see awon eyan lele opo eyan lo ma ku to je pe won e ni roku won so a dupe lowo olorun tori pe lati ana ti incident yen ti sele olorun wa pelu ebi olorun re ati ati ma ba wa gba ni pe olorun ma se ni afofa olorun ku to ko je ki odun ko ti lo sin awon papa ti so ni movie industry olorun ko ti bo ba wa ti mo mu ka ma se re ile ile tele tele mo to crown everything on baba suwe is a famous man is a star that's what I can say for now so kini o ma le gbagbe kan tele
te mo nipa baba suwe. Yes, o ma le gbagbe ti mo mo nipa won ni pe when I was teaching in Ongube school, there was a staff there, Mrs. Olaniyi, igba to ni problem o le. She teach to me ni ma mi lo ni problem o lo wa se. So igba to ma pada wa, we talk me pe ile baba suwe. Baba suwe gba won ni ran lowo. Igba ti mo pe lana ti mo so fun, she was weeping. She wept on phone. Only baba suwe gba won ni ran lowo ohun titi ta won fi kuro nu le. And so many other people there, but I want to be no late. But I'm meeting more to one baby by one by one. I know that's what I'm quite free. So, Shashani landlord, to Lishi, pay Pompilio, Luffy. Shashani landlord, to Lishi. Eshigo, Eshigo. Eshigo, only Baba Suwe Fairwing, Mother Fairwing, Ara, Ti, Ara, the book. Only one can call it from Baba Suwe, can want to volley, pay a young to wa. To clean more than you want. You only want last one. How when you want to see one thing? Kedun pelu ebi omidi na ile tin se ti baba suwe eyin ti ese ndara po mo wa ile olugbe baba tunde omidina ni awa iyen tin se baba suwe ni adugbo ewu elepe ni ilu ikorodu nibi ti awon eyan ti pejo lati wa ki ebi omidina fun baba oko baba baba ti won padanu te ba mu te ba fe mu nipa oyin lagbaye e kan si wa ni BBC News Yoruba lori Facebook, Instagram, to the website. Mm-hmm.